Happy birthday to you, Oyewale, the son of Oyebanji. This is a special shout out from your darling wife, Mrs. Tenny Ola. We wish you many happy returns, long life and prosperity. Jesus, yeah, you have done it again. Jesus, yeah, in your special way, what was impossible, you made possible. Jesus, yeah, Jesus, yeah, you have done it again. You have done it again. Thank you. In your special way, I'm grateful. What was impossible, you made possible. Jesus, yeah. Oyewale okú ọdún, Dodo okú ọdún, ẹ̀mí rẹ̀ àṣọpọ̀ ọdún láyé. Oyewale okú ọdún, Dodo okú ọdún, ẹ̀mí rẹ̀ àṣọpọ̀ ọdún láyé. Ọkọ Tẹ́níọlá okú ọdún, Bàbá Joyè okú ọdún, Bàbá Jore okú ọdún, ẹ̀mí rẹ̀ àṣọpọ̀ ọdún láyé. Oyewale okú ọdún, Dodo okú ọdún, ẹ̀mí rẹ̀ àṣọpọ̀ ọdún láyé. Èní lọ́jọ́ bí ẹni, èèyàn pàtàkì láwùjọ, èèyàn bí èèyàn. Èní lọ́jọ́ bí olóríire, ọkùnrin takuntakun, ọmọ akitì ìṣòjò. Èní lọ́jọ́ bí gbàǹkọ̀gbì ọkùnrin, ọkọ rere fáyà, bàbá rere fáwọn ọmọ. Èní lọ́jọ́ bí àwòkọ́ṣe rere o. Ọkọ alálùbáríkà, ọkọ tí wọ́n fi ń ṣàdúrà fọ́kọ olówó orí Tẹ́níọlá máa ń dá gọ́jọ̀gọ́jọ̀ ọkùnrin wàwà wọ́wọ́, ọmọ kìíní ọtí ìṣòjò, ọkùnrin gidi.
fọ̀n òkè